tori de eleyi na la so pe e ma se imam ni ke se pe e jele imam te ba ti jele imam opolopo igberaga ma wo fun wa tori pe ku ni ogbo ni ogbe wu lorun ewu re won awon to ma se le imam o mu simple eri te ma se imam ni se ngbadugbo yi lon se kole kan fun ni jina jina se mo ke o pa imam yen ti pe kelomi o ma se awon to ba je imam yo ni dadan na ni on kan fi o digere wu ni njo to ba wo on le wa ko si e ko ri be won tun ani ru imam yen oni to ba di on the 31st of December ni ru ola bi ko awon se tahajjud lati wo odun tuntun a daju ko lodo ni la shakka fi dhalik kini muslimi fe fi December 31st se sama muslimi wa ta ma se ben inna lillahi wa inna ilayhi raji'un inna lillahi wa inna ilayhi raji'un ah khasaratu wallahi khasaratu kila fe fodun awon kiriyo se kilo kan wa pelu gregorian calendar odun ola wa wa bayi 1440 osu ola wa rabi'ul thani kilo kan pelu december 31 ko di 31 ayyuhal muslim e wa ma dajo fawon eyan pe kon wa se tahajjudu pe kon wa sorire ibere odun ewo ni islam ni ke se ngba ta bere calendar tuntun subhanallahi alazim won tun ni ti o ba lo bo sijo laruba a je pa laruba oni kokoro ni ewo la lagada godo subhanallah eni ka kowe ninu awon nasara larubawa oni aye muslimi eyan buruku ni alai dani se be so pe allah tensin ko ni nkan kan se pelu calendar gregorian ko si kan lo to ko kan se bi calendar hijran ti ki wa le yin na sadua si wi pe odun kan fe pari e si fe sadua ke mu re lodun mi ni calendar gregorian ori yin adaru ni la shaka ori en ti se be daru nasara lasan lasan ni soru oro yi sawun ko sadede jebe eran to mere je o je gbegi osan ina lo fi je popolopo muslimuna bil asami oruko lasan won fi je muslim won da islam seru eleyun ye ko je mamu an bo si bo si ma lailatul qadir ni ta fi godo lo sadua pe fi ha yufraku kullu amrin hakim pe be won ti ma ko akole nti o sele lodun ha odo ise wa po to ba hun aro gugu en ti ma se be ko pati o ke sara islam awon na gan yin lesi joja won ta eyin ten ten lo be yin o ba lo to ba kura re nikan o no ti jawo nbe so because awon eni ti won gboro lo poju awon lo je ki baje o ma tan oda gege bi oro kan ninu en ti pa roma nabi ni sallallahu alaihi wa alihi wasallam tan wa dalekun to wa ni a en kan da mi lekun ni awon eyan yi iro to ye won nanu tori malu ni won malu la awon eyan ni be ni malu ni won o kan tun pa ro kan ni o musanadu ro kan wa ola nabi so pe gugu en ta han re ba kan imu yo wa aljanna kaluku ba ya han won ba ndan o ni se n pe won malu so ngba ta malu ba ti po laye eni ti o si won lona irorun ni o ma si won lona aja ti o ba si sonu ke gbo fere olode because gbogbo ro an tin lo ba won se tahajjudu ro tahajjudu ranu be ma ngbo ru oro yi won ma yin mu ni awon fe lo mu rere calendar tuntun fe bere kini kan fe eri muslimi na ti o tun ma le mama to re wi ke 2019 my year of success success iko khasara ni so ile ijebo ti se jeun.